èèyàn kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ ni o lè sọ Islam di ẹ̀sìn apààyàn torí tẹ́ ò bá mọ fíkìú dáadáa ọ̀rọ̀ kó ọ̀rọ̀ ni ó máa sọ ẹnì kan ò lè jókòó sí kọ̀rọ̀ kan kọ́kàn máa sọ wípé tó máa dájọ́ pípa lórí kíni àbáwọn kan tí ó jókòó síbi o lè ṣe ìṣèhádì ẹni àìlè ṣe ìṣèhádì yẹn ìyájú ọ̀rọ̀ lẹ̀ fáwọn tó lè ṣe kí wọ́n ṣe má fọ́ọ̀sì wa wípé ẹ gbọ́dọ̀ tẹ̀lé lágbájá arábítà mo dẹ̀ mọ́ pé bàbá ló dá a lẹ̀ ẹni tí ò mọ́ ọmọ ṣe dá a lẹ̀ tí ò sí ń bẹ̀ tí ò kópa ń bẹ̀ tó fẹ́ máa dá sí tó wá sọ rẹ̀ dọ́tọ́rìtì mo dẹ̀ sọ wípé wá gbogbo ẹgbẹ́ tó ti wọ̀ rí à ń ṣe mẹ́sẹ̀sì à ń ṣe kíní kan gbogbo ẹ ló dàrú rábítà yóò ṣẹgbẹ́ tí wọ́n dàrú so hùjúmù yẹn wọ́n wọ kiri ká Markaz láti wò ó wá mú wípé àwọn tó ń retí pé kíní wọ́n wá rí fọ́tò mi Markaz táwọn ti dúró lérò wípé yóò tẹ̀rì yẹn àwọn òní gbórúkọ ẹ̀ mọ́ yẹn ọlọ́run wa náà wẹ̀ padà ìnàró tọ́lọ́run náà wẹ̀ padà àṣà ti lérò wípé kíní kan kò ní sí nǹkan kan bẹ̀ mọ́ ìwọ́n tó wá dìde ìwọ́n máa wá ṣe kíní lọ ẹja máa àtàkì kí ni mo ṣe fún ẹnìkan owó olójijọ dàá pọ̀ tí mo gba owó ẹ̀ ìyàwó ẹ̀ wo mo gbà àbí mo ní kó má jẹ́ èèyàn mọ́ ni so ìyẹn nígbà tó yẹ já sí pé èèyàn òkè mi ibi ààyè yìí kí n dáàbò bò ó ní o bá bú mi o bá ṣe kí èmi ò yà sí ààyè yìí ìmọ̀ ni ìmọ̀ yẹn la gbọ́dọ̀ mójútó ìmọ̀ tá gbọ́dọ̀ mójútó yẹn òun ni priority lọ́dọ̀ mi so arábítà mo dẹ̀ mọ̀ pé bàbá ló dá a lẹ̀ amẹ́nìkan kì í jáwádé wọ́n wá pe àwọn àfà ìrìn tí bàbá rìn tẹ́ tó ń wà wọ́n jọ náà bàbá Imamu Ẹ̀gbá lénìí àwọn ni wọ́n ń wà wọ́n jọ náà tí wọ́n fi lọ gbogbo ilẹ̀ Yorùbá owó wọn ni wọ́n ná ìnara wọn ni wọ́n ná àlàáfíà wọn ni wọ́n ná so wọ́n fi pe gbogbo kálukú alhamdulillah in da'awna fa ajabtum falakumul fadlu alayna wa in da'awna fa abaytum raja al fadlu ilayna wọ́n dára bá lóhùn so dídára bá lóhùn yẹn ni rábítà fi wà so mo fi wá wípé ìyẹn náà mo ti mú mọ́ṣẹ́ ní tí bàbá dálẹ̀ kò gbọdọ̀ parẹ́ bí Markaz ò ṣe gbọdọ̀ parẹ́ bẹ́ẹ̀ nìyẹn náà ò ṣe gbọdọ̀ parẹ́ so àwa ni àwa bẹ̀rẹ̀ gbogbo wọn ń dájọ́ wọn ń ṣe kínní yẹn wọn ń dà à ń dà níbẹ̀ dídájọ́ àwẹ̀ táwọn wíṣ àwa wọ́n yan mufti níbẹ̀ àwa yan mufti mo rí àwọn ojúmu káàkiri kìíní kan so alhamdulillah ẹni tí ò mọ́ ṣe dálẹ̀ tí ò sí ń bẹ̀ tí ò kópa ń bẹ̀ tó fẹ́ máa dá sí tó wá sọ rẹ̀ dọ́tọ́rìtì mo dẹ̀ sọ pé wá gbogbo ẹgbẹ́ tó ti wọ̀ rí à ń ṣe mẹ́sẹ̀sì à ń ṣe kíní kan gbogbo ẹ ló dàrú rábítà yóò ṣẹgbẹ́ tí wọ́n ń dàrú so ìyẹn àwa gbé bẹ́ẹ̀ yẹn a fi àwọn gbìyànjú tí mo ti ṣe lórí wípé gbogbo ká aṣọ kan yìí wọ́n ti ṣe gbìyànjú tó pọ̀ sultan mọ̀ ní dáadáa lórí èyí tí bàbá wí pé ká jọ́kan làwa ń ṣe ìgbà tó jẹ sultan ọlọ́run ká dára pé ó lọ Mọ́kà that's 2006 so èmi náà wà nínú federal amirul hajj professor Galadanchi and professor Galadanchi bí nǹkan náà ló ń jẹ́ Gbandu professor Gbandu ó tẹ̀lé sultan wa àwa jókòó ń bẹ̀
aláàjì bí ó bá kú ọlọ́run fọ̀ọ́kẹ́ o èmi báwo la ṣe fẹ́ mú àwẹ̀ lọ́dún yẹn that is 2007 àwa ara jókòó àṣekẹ́ ẹ̀yìn báwo lẹ ṣe ń tà wọ́n láwọn ka ṣàbánu àwọn ó di 27 ok ṣàbánu tiwa náà di 27 kí wọ́n á lè ṣe lọ́wọ́ pé báwo lẹ ṣe mú àwẹ̀ lọ́wọ́ ní táwọn bá ti ń kà bọ̀ táwọn bá dórí ṣàbánu àwọn adádúró àwọn máa retí rírí oṣù àwọn òṣèbẹ̀ o wa in gumma alaykum fakmilu al-iddata 30 yawman so bá ṣe mú rí mo ṣàlàyé fún wọn so àwa ti mú kalẹ̀ o níjọba ìlà máa bẹ̀rẹ̀ àwẹ̀ àwọn láwọn mú kalẹ̀ àwọn máa lọ wá ní lábá fi dìde ìjókòó yẹn ìbẹ̀rẹ̀ àwẹ̀ wá yàtọ̀tọ̀ pẹ̀lú ìgbìyànjú ta ṣe so wọ́n wá ìbàdà tí kálukú bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ àwọn ok ọ̀dà tí àwọn bá ṣe gbìyànjú lẹ́ẹ̀kan tó bá tún mú kíní tó bá kọsẹ̀ tí gbìyànjú yẹn ò yọrí kò ní kó má tún ṣe tó bá dọdún tó ń bọ̀ á tún ṣe ìgbà tọdún yẹn ó tẹ̀lé àwa pàdé ní Premier Hotel nìbàdàn communication lọ láàrin àwa pẹ̀lú Sultan especially èmi àwọn tí mo sọ lọ ẹkẹ́ni bọ́dí lọ bí Sultan o èyí ṣe irú yẹn nìkan ni mo tún ti ṣègbìyànjú ẹ̀ èyí ṣe ló lọ́wọ́ ara àwẹ̀ nìkan tí mo ti bá Sultan láti jọ sọ̀rọ̀ so àwa pàdé ní Premier Hotel nìbàdàn àwẹ̀ tẹ́ gbà ńlá sí àwẹ̀ yẹn ò tú o fún di báyìí àwọn nígbà kò tú kí la fi wọ̀n mo bá mú ìwé kan jáde ìwé yẹn àwọn morosid dọ̀wùlí tí wọ́n sọ pé ok ìjọba ìlà rẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n sọ fún wọn pé òun ni mo mú dání ó dẹ̀ confirm pé Saudi for the past 50 years sígbà tá à ń sọ̀rọ̀ yẹn wípé ọmọ ń ṣe wíwọlé àwẹ̀ àti àwọn morosid tí mo wí ọmọ Lárúbáwá náà ni wọ́n but àwa tá à ń sọ̀rọ̀ yìí ní kíní wọ́n á kà wá sí amateur astrologers àbí astronomers amateur ni wọ́n máa kà wá sí àwọn yẹn professional ni wọ́n ẹ̀kọ́ tí wọ́n lọ kọ́ gidi ni tí wọ́n dẹ̀ ní takasus lé lórí so mo bá sọ ní ẹ̀yìn Sultan wà ń bẹ̀ ẹnìkan fẹ́ máa tapẹ́rẹ́ pé kíní Abdulrahman Ahmed Ansarudeen ọ̀hún ni ẹ̀mọ́ wò wọ́n rí pé èmi ṣe kíní nínú àwẹ̀ yẹn mo firework mo á sọ wípé firework inú èmi pẹ̀lú ẹ̀dá ló ń ṣe firework ó ní nọ́mbà mi mo ti àìmọye ìgbìyànjú ni mo ti ṣe èmi àti Imamu Nawarudeen tó padà di Imamu Rahman ní Ìkẹjà ìgbà tó wà Nawarudeen tẹ̀jídí ní ìgbà tó wà Nawarudeen yẹn àwọn máa ń lọ gba kíní ní Òṣòdì meteorological department àsìkò tó ṣù ó lé àsìkò tó ṣù ó wọ̀kùn àsìkò tó faces òṣùpá kíní yẹn ó máa ṣe wọ́n á dẹ̀ gba report ẹ̀ 5,000 ni èmi mò ń yọ owó lápò ara mi tí mo fi ń ṣe kì í ṣe kíní mo pè é sínú ẹ̀ mo pè é síbẹ̀ kí ló ṣe ọwọ́ adéta ní ṣe wọ́n sọ pé firework ta ló ń ṣe firework nínú èmi àti ẹ̀ ọ̀rọ̀ ṣá lọ bẹ́ẹ̀ àṣà ṣẹ̀tù kí ni wọ́n ń pè níbẹ̀ yẹn ni Sultan ti sọ pé ok nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ ká ṣe geopolitical zone tí Nàìjíríà wà ká fi pín bẹ́ẹ̀ so lẹ́kọ̀ọ́ bíi òun ó ra binocular tá a máa fi wá oṣù òun ra kọ̀ọ̀kan sí geopolitical zone kọ̀ọ̀kan so lọ́ba ṣe
Professor Gbadamansi lẹ́kọ̀ọ́ bíi a máa lọ jókòó ṣe meeting àti Abdulrahman. Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò ní lè máa wá sẹ́kọ̀ọ́ ní gbogbo ìgbà tó bá di alẹ́ ẹjọ́ tẹ́ fẹ́ máa wà. Ẹ jẹ́ a yan committee group tó máa lọ ṣe ìrìsọ́ọ̀dù oṣù yìí. Àwọn yẹn ni wọ́n lọ ṣe kíní. Wọ́n yan gbogbo kíní yẹn, èmi náà fọwọ́ sí. Mo sì yan láti Markaz bí kó máa tẹ̀lé wọn, kó máa ṣe follow up, kí n máa fi gbọ́ report tó ń lọ. Pẹ̀lú gbogbo kíní yìí, àwọn committee yẹn, ibi tó ń gbé báyìí náà kó láyẹn sí, àmọ́ bẹ̀dẹ̀ ní. Àwọn committee yẹn, àrójútu wọn dè ní. Ok, ìrìsọ́ọ̀dù Falaki taari àwọn yẹn wọ́n ní irinṣẹ́ tó yàtọ̀ sí binocular yìí, because mo ti lọ sí Sultanate Amen èmi pẹ̀lú Mufti Sheikh Abdullahi Ìṣọ̀lá Abdulaziz ti ilẹ̀ Yorùbá lájijọ́ lọ. Fọ́tò kan wà tá a yà gbogbo bí wọ́n ṣe ń wo oṣù tá a ṣe ń ṣe kínní ibẹ̀ lẹ́kì mo ti yà. Wọ́n gbé machine kalẹ̀ tá a fi ń wo sọ́mọ̀ tá a fi ń wo oṣù tá a fi ń ṣe kínní mo yà bó Abdulaziz náà yà wọ́n yà nígbà tó náà ṣe èmi náà wọ́n yà mí, so mo ní fọ́tò yẹn lọ́wọ́ òun náà ní fọ́tò yẹn lọ́wọ́. Àwọn táwọn wíì àwọn méjì ni lọ́tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni wọ́n wà papọ̀. Òde yìí òun ìyẹn ó nìkan. Ẹnì kejì mi ìránṣẹ́ orúkọ ẹ̀ òun ló ní moon sighting website. So òde yìí yẹn òun náà ní website, so website yẹn ó sọ exactly níbi olùṣùpá wà, so possible láti rí àbí ò possible. Ok, a connect kini èmi iṣẹ́ mi pọ̀ but aji Sheikh Abdulrazak yẹn ó rí àyè dáadáa. Bẹ́ẹ̀ ni Mufti ilẹ̀ Yorùbá òun ráyè dáadáa. Ó lára máa gbọ́ pé mùtánọ́rù mi tún wà níbì kan yóò tún lọ. Àwọn mi pé wọ́n ní ṣíà ní pé ṣíà láti jọ ó fẹ́ sọ nínú ẹ dákun ẹ fa àwọn ẹ̀yìn lẹ̀ àwọn tí ó ríran. So àbá di pé àwa but kí ní wẹ́bsáìtì yẹn mo ní kọ̀ǹpútà ń gbà yẹn dáadáa yóò sọ tí wọ́n bá ti gbé sí báyìí ìlú báyìí ó lè róṣù, ìlú báyìí kò lè rí, ìlú báyìí kò ní rí, ìlú báyìí kò tiẹ̀ ní hàn rárá ń bẹ̀. ẹ jẹ́ máa tẹ̀lé gbogbo orú báyìí ó ti fi hàn wá. Ọlọ́run sì sọ pé a lè lu àwọn mímọ̀ ìràwọ̀ yìí nínú Al-Qur'an tó sọ pé illa bi shikil anfus wa yahmilu asqalakum ila baladin lam takunu balighi illa bi shikil anfus wa bin najmi hum yahtadun. So ìyẹn nǹkan tá à ń ṣe ń bẹ̀ tá à ń lò ń bẹ̀ ibi tí mo fẹ́ lọ tí mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ yẹn gúnlẹ̀ sí ni pé ṣé fẹ́nu là ń lò ní ṣé mímọ̀ là ń lò? Bẹ́ẹ̀ ni mímọ̀ nìyẹn tá à ń lò yẹn pẹ̀lú àwọn ọ̀dí àti ijtihad là ń kó sí là ń lò. So ẹnì kan ò lè jókòó sí kọ̀rọ̀ kan kọ́kàn máa wá sọ wípé tó máa dájọ́ pípa lórí kíni àbáwọn kan tí ó jókòó síbi ó lè ṣe ijtihad ẹni àìlè ṣe ijtihad yẹn ìyájú ọ̀rọ̀ lẹ̀ fáwọn tó lè ṣe kí wọ́n ṣe má fọ́ sí wa wípé ẹ gbọ́dọ̀ tẹ̀lé lágbájá. فإذا لم تر الهلال فسلم لأناس رأوا بالأبصار. أبصار làwa fi rí bẹ́ẹ̀ ni gbogbo èèyàn kọ́. wọ́n ń sọ̀rọ̀ lọ́múkọ́rọ̀ الهلال فسلم. ilé orí yàjọ ọlẹ̀ ó gbà fún àwọn tó jásí pé wọ́n rí. لأناس رأوا بالأبصار. ó ní ẹ ó ní mímọ ẹ nínú òun ta pẹpẹpẹpẹpẹpẹ ẹ ṣáà yìí pé mò ń sọ̀rọ̀ ẹ ṣáà yìí pé mò má sọ àwọn èèyàn nù. ìgbìyànjú nínú ẹ̀sìn Islam èèyàn tún máa fi gbọ́ okùn sí ni bẹ́ẹ̀ni èèyàn fi jẹ̀yà. kọ́kọ́ náà ni pé òfin Islam ò fẹ́ ká pààyàn
torí the sacred thing tí Islam ń bọ̀wọ̀ fún òun ni pípààyàn. kódà Islam ní pé asárikó wa sàríkọ́ faqta'u aydiyahuma ẹ̀gẹ́ òfin yẹn wà nílẹ̀ application ẹ̀ ìjẹ́ gbogbo olè lálẹ́ gé ọwọ́ ẹ̀. nínú sẹ̀ríà ló sọ wípé ẹ̀gẹ́ ọwọ́ wọn ìjẹ́ gbogbo olè láàgé ọwọ́ ẹ̀ rárá. àmù ló lò táláwà yọkalẹ̀ tó fi yọkalẹ̀ wípé ẹ má gé ọwọ́ ẹ̀. nísìnyẹn nìkan lọ ó jí búrẹ́dì olè wọn wá ká mú ṣáàgé ọwọ́ ẹ̀ ni. ṣẹ̀rí àwògé ọwọ́ ẹ̀ torí pé nǹkan tó gbé yẹn ebi ló ń pa. ó sàrákọ̀ lóòótọ́ but ìdájọ́ yẹn sáríkù irú bẹ́ẹ̀ yẹn kọ́ èyí nìyẹn. pípààyàn tó bá pààyàn kan pa tó bá pààyàn wọn pa an-nafsu bin-nafsi wal-'aynu bil-'ayni wal-juruha qisasun qisas àgbẹ̀san Islam ṣe lọ́rọ̀ yẹn wa fil qisasi hayatun but ṣé gbogbo ẹni tó bá pààyàn ní ká pa. Kàtàbí náà yẹn Bani Israẹli yẹn òfin yẹn ṣiṣẹ́ nínú Islam náà but ọ̀dọ̀ àwọn Bani Israẹli nínú kíni Musa ló kọ́kọ́ wà. So now ìran márùn-ún ni kọ́tìlù ìran márùn-ún ni kọ́tìlù alikọ́tìlù Ahmed ó sì mọ̀ pé ìdá ń pààyàn ọ̀bẹ ń gúnyàn ó ń pààyàn ìbọn ń pààyàn ó wá gbé bọ́n báyìí ó dojú ẹ̀ kò ní tọ̀hún báwo ó gbẹ̀mí ẹ̀ ó dàníyàn sí ni kọ́tùlù nafsi bin nafs in tó mú ẹ̀mí yẹn lọ àwò ìbọn òun ló gbẹ̀mí yẹn ló yọ ẹ̀mí kúrò lára ọ̀bẹ àdá idà ìwọ̀n àkọ́kọ́ nìyẹn òun ni kọ́tùlù Ahmed. ẹlẹ́ẹ̀kejì torí tẹ́wọ̀ bá mọ fíkìú dáadáa ọ̀rọ̀ kó ọ̀rọ̀ ni ó máa sọ èèyàn kọ́kọ́ kọ́ ẹ̀kọ́ ni o lè sọ Islam di ẹ̀sìn apààyàn bẹ́ẹ̀ni. ẹlẹ́ẹ̀kejì kọ́tùlù Shibhil Ahmed ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ó jọ bí ipa tó mọ̀ kò sì mọ̀ fídíà ni ó gbèrú yẹn yóò fi tán rẹ̀ torí pé ó kàn gbáyàn lẹ́sẹ̀ gbáwò onítọ̀hún sì wọlé bù ó kú wọn ló pa ṣẹ̀ṣẹ̀ ń pààyàn kò sínú nǹkan tí ń pààyàn kò sínú nǹkan tó ń pààyàn ó jọ bí ẹni pé mọ̀ ni ẹ̀ṣẹ̀ ò dàbí àpólà kò dàbí àpólà rárá àbí wọn kàn nà lẹ́gbẹ̀ẹ́ báyìí pààrọ̀ ó sì kú bẹ́ẹ̀ ni Shibhil Ahmed ni ó di méjì. ẹlẹ́ẹ̀kẹta òun ni pé òun ń ṣe Shibhil Ahmed kì í sì ṣe Ahmed èèyàn dẹ páńpẹ́ kalẹ̀ ó fẹ́ pa eku àbó fẹ́ pa ọ̀yà ó fẹ́ mú kété lóko ẹ̀bìtì bẹ́ẹ̀ ni ẹnì kan mọ̀ pé wọ́n gbẹ́ kínní ìkalẹ̀ òun kàn ń bọ̀ ni ló bá rọ́ọ̀lù báwo kí ni ẹ bá mu ẹni tó sì dé àníyàn ẹranko ló dà ó bá múyàn irú yẹn àní pa ẹni tó bá sọ pé ọmọ apààyàn ní kíní kan Islam ti ṣí gbogbo ẹ̀ kalẹ̀ ó dẹ̀ ti fààyè kádàrá kalẹ̀ ẹni tó lọ nínú gbó tó lọ nínú kíní tó wọ̀ mọ́ pé wọ́n dẹ kíní kádàrá ẹ̀ ti sọ pé yóò kú ibi tí ó gbà lọ nìyẹn amẹ́ni tó dẹ kíní yẹn kalẹ̀ kò mọ̀ wípé ẹnìkan kò dẹ́ fẹ́yàn ẹranko lòún fẹ́ pa ó fẹ́ so ìyẹn.